sí bàbá mi ní ẹ̀yìn lè tọ́ka sí tí ó tó gbé ẹ̀yìn tó gbé dẹ̀ bá fẹ́ wò òkè gan èyí tí a fẹ́ wò òkè gan àwọn ogan lòkè èyí wà ní pé sàdámù náà lòkè. èyí bá fẹ́ wò òkè gan èyí wà máa wò pé àwọn ogan lòkè yóò máa rí i pé ṣé Ádámù gángan lòkè. àtà àkìrá fi bá sí ọwà àwọ̀ wọ́n dé ní parí àwọn aṣáájú. wọ́n dé ní parí wọ́n dẹ̀ ṣáájú. ìjọba àfa kan ti wá rí nílọrin rí nígbà tí àlẹ́ àlọ́ dé. kò jọ pé àfáà kan ti wá nílọrin rí nígbà tí àlẹ́ àlọ́ rí dé. ẹ sóríire gan o. ẹ sóríire gan o. téèyàn bá wórí ibú fún rẹ̀ lókù. àfi téèyàn bá wá orí ibú fún alára rẹ̀ lókù. oríire yìí ti pé. oríire yìí ti pé. ibo lẹ́wọ̀ tí wọ́n ní sọ pé ẹ dé. ibo lẹ́wọ̀ tí wọ́n ní sọ pé ẹ dé. ẹ bá lóun wà wá náà yín gan àbùkù yóò sì máa kàn fún rẹ̀ òun tó bí yóò mọ̀ wípé ṣé ìjọba òun ń ṣe èrè. yóò máa fojú ara ẹ̀ rí pé sóyún pé òun ti ń ṣe èrè báyìí. mo bá inú gbọ́dọ̀ lọ. bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. torí yóò ti kọjá tí o bá jẹ́ bẹ́ẹ̀ ti fi. yóò ti kọjá tí ò bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn lẹ ti jáde. yóò ti kọjá. èèyàn sọ pé ẹ̀dá kan jẹ́ ká tún mi wá. èèyàn ò lè sọ pé ẹ̀dá kan jẹ́ tún mi bí. olóríire Sheikh Adam. olóríire Sheikh Adam. oríire yẹn pọ̀. oríire yẹn pọ̀ buhaya. ní kọ́nfẹ́rẹ́nsì láti àti mo lọ ní Mauritania àwa ní nìkan àwọn ẹran kéde èèyàn dúdú pọ̀ mẹ́ẹ̀ gbọ́ èèyàn dúdú ètí ẹ̀rọ Nàìjíríà rárá ó wà mẹ́ẹ̀ wọ́n á bínú kébò ìjọba Nàìjíríà ni ẹni tó kọ́ wí ni káàlù Sheikh Adam àlà lórí. ọmọ Sheikh Adam àlà lórí bá tó Nàìjíríà ló ti wá. mo ní àárín fún oúnjẹ jìnnà. àbálá mọ dáadáa. wọ́n ń nàka sí bàbá wa George Kọ́dí adájọ́. àwọn àwọn nàka sí adájọ́ Sheikh Abdullahi. pé ọ̀dọ́gbọ̀lùwọ̀ àkèké. ọmọ wọn gẹ́gẹ́ ní. ọ̀dọ́gbọ̀lùwọ̀ àkèké. bàtí mò ń sọ fún wọn ṣe mọ̀ pé ọmọ ẹ̀ gẹ́gẹ́ ní. ọmọ ẹ̀ gẹ́gẹ́ ní. bí ìkóró ọmọ Muhammad. bí ìkóró ọmọ Muhammad. wọn á lọ báwọn mi tó jókòó sí pé bàbá yìí ń béèrè lọ́wọ́ mi pé ara mo ní lọ́wọ́ ẹni tó kọ́ béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ̀ ní Sheikh Adam. ẹni tó kọ́ béèrè lọ́wọ́ mi ni pé ṣé mo mọ̀ ní Sheikh Adam. ṣé ẹ wá sórí ilé báyìí. ṣé wàá sọ oge báyẹn. kò nídìí kí ẹ rẹ̀ yìn wọ́n gan láyè kúndórógbó ẹ kàn máa wọ́ báyìí ẹgbẹ́ sórí àtẹ ẹgbẹ́ bàbá mi tì wọ́n kò nídìí kí ẹ rẹ̀ yìn wọ́n ẹ kàn gbé sẹ́lẹ̀ báyìí sórí àtẹ. ẹgbẹ́ Sheikh Adam àjọ sórí àtẹ. ẹgbẹ́ tì wọ́n. ẹgbẹ́ tì wọ́n. ìjọ dúró pọ̀ ohun bísọ̀ gírù èyàn ò lè bá wọn dúró ní ìgbàdùn musabaka èyàn ó kà tẹ́ ni tọ́bájú ọba kẹsẹ̀ gbé bàbá tí a dáhùn ìjọ dúró lórí kéde òun yóò sì máa pẹ́ ẹni olé kékeré. ìjọ dúró papọ̀ wọn yẹn yóò sì máa pẹ́ ẹni ẹlẹ́ni kékeré. tí o bá jẹ́ àbálágbàjì. tí o bá jẹ́ àbálágbàjì. tí o jẹ́ sẹ́wọ́ kàmọ́lì. tí o jẹ́ sẹ́wọ́ kàmọ́lì. tí o jẹ́ gbàrí gidi o. tí o jẹ́ gbàrí gidi o mọ̀. bàbá yẹ̀wò tó bá kú. bàbá yẹ̀wò tó bá kú. yóò máa kéré. yóò máa kéré. Ọlọ́run sọ̀rọ̀ fún yín o. Olúwa mi sọ̀rọ̀ tó pọ̀ fún yín o. àwọn tí ò gbàgbẹ́ jáde.